lóko bí àwọn ìgòyè ní o. Àǹgáyé lóko bí àwọn ìgòyè ní. Orí ọ̀kẹ́rẹ́ orí àparò rere lórí yẹn rere á fún. Ẹ ò ladies and gentlemen, èmi bàbá yín o Tásíkò bàbá Táwà. Ìgbàgbọ́ òṣèré sáré kànfà kókò gẹ́gẹ́ bàbá tàrí ẹkùn ọkọ̀ dáhùn wá mo tún dé o. Ẹ tún káàbọ̀ sórí ètò yín ètò wa ìwé àwọn àgbà. Níbi tí mo ti ń kọ́ yín ní onírúurú àwọn òwe ilẹ̀ káàárọ̀ òkèèrè. Ìwé àwọn àgbà orí kẹrin ẹsẹ̀ kìíní òmùgbédé lónìí. Ìwé àwọn àgbà chapter 4 verse 1 ó kà báyìí pé ikú tí ó pani gbọ́ngbọ́n ní gbági mẹ́rin létí. Ikú tó máa pani gbọ́ngbọ́n tó máa kangi mọ́rin létí. Ẹ mọ̀ òkè bàbá yín náà ti ń fọ Èkó. Ẹ mọ̀ ẹ̀. Ikú tó máa pani gbọ́ngbọ́n tó máa gbági mọ́rin létí. Irú òwe wo nìyẹn o? Àti pé irú ìgbà wo ni àwọn bàbá wa máa ń parú ẹ̀? Ní pàtàkì jùlọ kí ni ìtumọ̀ rẹ̀? Ó yẹ mọ́ bá mi ká lọ. Ikú tí ó pani gbọ́ngbọ́n ní gbági mọ́rin létí. Òwe ni o. Òwe àlàyé ni pẹ̀lú. Àlàyé pé kí ẹ̀ ní tí ò bá ṣèèyàn. Ojú èèyàn ò ní rí, ọkàn èèyàn ò ní lọ bẹ̀. Tí wọ́n bá ń sọ fún èèyàn ò ní gbọ́. Ó lè kú díẹ̀ o. Ọkọ̀ ìbá parẹ́ mọ́ ìrora. Ọlọ́run ò sọ pé ibi tó gbà lọ nù. Ká ní pé kú tó máa pààyàn, Ọlọ́run ò ní yọ ọ́. Ọlọ́run ò ní yọ ọ́. Ọlọ́run ti ṣètò oríṣiríṣi ikú tó pa kó wá. Yàtọ̀ sí àfọwọ́fà o. Yàtọ̀ sí àfàlù. Yàtọ̀ sí àfọwọ́fà. Adẹ́dàá aṣẹ̀dá ó ti ṣètò ikú tó pa oníkálùkù. Ṣùgbọ́n ní ẹríbi tí ayé dé dúró ẹ̀, ẹlòmíì yóò para rẹ̀. Ẹlòmíì yóò fi ọwọ́ ara rẹ̀ fa ikú ní àìtó. Ọ̀tọ̀ ní irú ikú tí Ọlọ́run ti pín pé kó pa ẹlòmíì. Bóyá kó fọwọ́ rọ ikú ni o, àbí nǹkan míì àbí ikú tó máa mú rọrùn wá. Ẹ mọ̀ pé tí irú èèyàn bẹ́ẹ̀ bá ń ta bélebèé, ikú ìyà ló máa kú o. Omi sọ pé àfọwọ́fà ó kún un. Gẹ́gẹ́ bí mo sọ òwe alálàyé ni o. Ìgbà wo làwọn bàbá wa máa parú òwe? Wọ́n á máa parú òwe yìí ní àkókò ìgbà tó bá jẹ́ pé ẹnìkan máa ń hùwà kọjá ààyè. Hùwà kọjá ààyè, má ṣe báyìí mọ́ tó ní no, má ṣe báyìí mọ́ tó ní no. Tó ṣàkàgídí borí bí pọ̀nmọ́ funfun ẹgbẹ́ rẹ̀. Ikú tí ó pa ẹni gbọ́ngbọ́n ní gbági mọ́rin létí. Ikú tó bá máa pààyàn, èèyàn ò ní gbọ́ àlàyé, èèyàn ò ní gbọ́ ìkìlọ̀. Wọ́n máa ṣe ń dàyàn lẹ́kun, èèyàn ò ní gbọ́ ṣẹlẹ̀ yóò kọjú ọ̀gbọ́n ìṣe. Kódà kó jẹ́ pé àwọn aláwo ni àbòrífà àbí nǹkan kan yẹn, ó ní ò ní gbọ́ rúrú ẹbọ. Kò ní gbọ́ ìkìlọ̀. Ikú tí ò bá pààyàn, ìgbà yẹn lèyàn máa kọjú ọ̀gbọ́n ìṣe ohun fá. Á wá pe fálékè, á pe oṣù lólè, á wọ̀run yànyànyàn bí ẹni tí ò ní kú mọ́. Ikú tí òun rẹ̀ pààyàn yẹn o kò ní gbọ́. Ní ìgbà míì ẹ̀wẹ̀, tó bá jẹ́ pé ní tí ó pààyàn ni pé ikú tí òun rẹ̀ pààyàn, bóyá àárẹ̀ ni kò sí gbogbo ògbìyànjú dáadáa, kò lè dá ẹni dúró, òun sì máa kú o. Òun lẹ́sẹ̀ máa rí pé wọ́n náwó lórí lámẹ́rin, wọ́n dààmú lórí tàmẹ̀dò, wọ́n ṣe làálàá lórí dóòlà, àmọ́ ó padà kú ni o. Yóò kú torí pé kí ni ikú tó wù rẹ̀ máa pààyàn yẹn.
ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé kálàáfíà fi jẹ́ ìrẹ́ ni ẹ̀yìn rántí gbé kódà kẹ́ ẹ gbé gan àṣìṣe máa wà ń bẹ́ẹ̀ torí pé ikú tí ò bá pa ni gbọ́n ní gbági mọ́ni létí torí ẹ̀ ni ìwé àwọn àgbà orí kìíní ẹsẹ̀ kẹrin tó kà báyìí pé ikú tí ò bá pa ni gbọ́n ní gbági mọ́ni létí ẹ wo ọ̀rọ̀ mi ní yóò rọ́pò oge agogo ní tán lórílẹ̀ ẹ̀ ǹlẹ́ bẹ́ẹ̀ wọn ẹ kú kalẹ̀.